Yèyé Sàmọ́ntà Empire àtúndúpẹ́ pọ́dún bíbọ gbogbo àwọn irúnmọlẹ̀ bíbọdún irúnmọlẹ̀ ọdọọdún tíya wa Yèyé Sàmọ́ntà tí wọ́n máa ń ṣe lọ́dọọdún ó tún ṣojú ẹ̀mí gbogbo wa bọ́jọ́ mẹ́ta gbáko ni ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n ọjọ́ kejìdínlọ́gbọ̀n àtọjọ́ kọkàndínlọ́gbọ̀n nínú oṣù kejìlá tá a wà yìí ni o ọjọ́ àkọ́kọ́ tí sọjọ́ kẹtàdínlọ́gbọ̀n ẹni bíbọ gbogbo irúnmọlẹ̀ ni ó gbéraṣọ ní pẹ́pẹ́yẹ ó bẹ̀rẹ̀ sí ní pọnmọ látọjọ́ kejìdínlọ́gbọ̀n tí sọjọ́ kejì ẹni gbogbo àwọn irúnmọlẹ̀ wa nílẹ̀ Káàárọ̀ Àjíbí àti lórílẹ̀‐èdè olómìnira tí wọ́n ń pè ní Benin Republic ń làwọn òòṣà náà bá máa di bíbọ lọ́kọ̀ọ̀kan àtẹ̀jẹ̀jì lọ́jọ́ yìí kan náà ni wọ́n lọ́jọ́ ijó tí wọ́n ń pè ní Ijó Ẹ̀fẹ̀ nílùú Bánigbé ní Benin Republic bọ́ba wá dọjọ́ tó gbẹ̀yìn fún bíbọ gbogbo àwọn irúnmọlẹ̀ tìyá wa Sàmọ́ntà ti ọdún 2025. ńlọmọ pẹ́pẹ́yẹ náà ọba gbéya rẹ̀ pọ̀n ńlá àríyá ńlá ọba bẹ̀rẹ̀ láyọ̀ Ewébíyì ọba bẹ̀rẹ̀ eré ńlá wọn gba irúnmọlẹ̀ ọba máa fẹsẹ̀ rajó wàláìtàláì nínú àwọn tí wọ́n pè àbíkínlẹ́ni tí ó ṣàdarí ètò tí wọ́n ń pè ní MC ṣe é ṣe mọ̀ pé nínú àwọn masters of ceremony MC tí ń bẹ ní gbogbo ilẹ̀ adúláwọ̀ pátápátá ọ̀kan gbòógì ní DJ Kamo tí ẹ̀ gbádùn rárá ó ti ṣán lórí látìgbà táwọn irúnmọlẹ̀ ti gbé ṣàbàyè DJ Kamo òun lẹ́mc lọ́jọ́ náà táwa lẹni ńlá tó tó rin kọ́ nírú ibi tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. bẹ́ẹ̀ bá ń gbọ́ mọ́tàgbà mọ́lẹ̀ Olúfimọ́wàn bàbá wa Ṣáìdì Òṣùpá ni wọ́n bá forí ọba lé ní gbogbo nǹkan ọba máa ṣọkútú wọ̀wọ̀ tí gbogbo bí ó sì máa mètìtì àwọn ará ayé ó fẹsẹ̀ rajó bẹ́ẹ̀ náà làwọn ará ọ̀run náà ó tún fẹsẹ̀ rajó pẹ̀lú ẹni gbogbo wa ọba máa dànṣíà nírọ̀lẹ́ ọjọ́ kọkàndínlọ́gbọ̀n náà ni ó kódà èṣù láàlúgà ó fẹsẹ̀ rajó òrìṣà ńlá ọ̀sẹ̀ rẹ̀ mọ̀gbò yóò wá tadétadé yóò wá fẹsẹ̀ rajó àwọn ìyá mi tí ń bẹ nínú omi ọ̀rẹ́ yèyé o àwọn gan fẹsẹ̀ rajó ẹ̀jẹ̀ ní gbogbo ẹbọra tí ń gbénú gbọ̀ngàn wò àwọn ọ̀tún fẹsẹ̀ rajó pẹ̀lú gbogbo wa ńlá fẹ́ jójó Òṣùpá lọ́jọ́ tá à ń wí yìí o ẹ dákun ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù ẹ̀yin ẹ ṣáà mọ̀ bọ̀ ẹ wá lógúnlógún ẹ wá lọ́gbọ̀nlọ́gbọ̀n ètò ààbò tó péye ń bẹ o ẹ kú múra o a sì kú ojú lọ́nà ìkéde yìí wá nínú àwọn tí ìyá wa Yèyé Sàmọ́ntà tí wọ́n ṣọdọmọ tí wọ́n sì jólólùfẹ́ ìyá wa Yèyé Sàmọ́ntà.